sílùú Ẹ̀gbá o ẹ mú gègé ẹ mú tákàndá ẹ máa fèwé lọ orin mi Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ gbòǹgbò àkàlà ọmọ erin jogún ọlá o ẹ̀yin lọmọ òsínlẹ̀kùn palẹ̀ ẹ̀kúndé òsínlẹ̀kùn palẹ̀ ẹ̀kúndé tọ́porí kí àwọn bàbá ẹ̀yìn ó máa rí jo ògùn lójú òkun ní ọmọ asẹ́ tí máa mú mi kíkankíkan Ẹ̀gbá ara ké máa jó ọmọ máa jòjò lọ́fà jòjò ọlọ́fà àtàkùkù yìí jẹ́ máa jó gbẹ́rú ní máa jógbẹ́ ẹ̀kọ́ ẹ̀rú ní sin ní ẹ̀kọ́ kì í sìn ní. Ẹ̀gbá ọmọ òru là ń ṣe ẹ̀ka èèyàn tó ṣerú rẹ̀ lọ ọ̀sán kọ́ onítọ̀hún òmùmọ̀ ní farare lọ Ẹ̀gbá ló ní báyìí sí o ẹ̀yin lẹ́ni bá wà ní tẹ̀yìn torí bí kan bá ní báyìí sí ìkejì á máa pé bá wa náà ni Ẹ̀gbá ọmọ Lísà bí ọmọ asẹ́ tí máa ń mú mi kíkankíkan ẹ̀yin ti Golúmọ dádé owó ẹ ti Golúmọ gòkè ọ̀rọ̀ ẹ̀rí àwọn gbọ́n kọ́mọ rẹ̀ sábẹ́ ewé bàbá tí ń gbọ́n kọ́mọ rẹ̀ sábẹ́ Olúmọ mébí nítorí ogun ni Ẹ̀gbá.